Who is the lover? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah, Muhammadur Rasulullah. Muhammad. A'udhu billahi min ash-shaytanir rajim. Bismillahir Rahmanir Rahim. Wa salatu wa salam ala ashrafil mursalin. Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi wa sallim. Alhamdulillah. الذي حدانا لهذا وما كنا لنعتدي لولا أن هدانا الله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين أواي سوري لو سيود الله وبا نكو يسولني أكويني بي أبرك لور كولو وبا كنسوسو وبا لوري وفي وبا لاريكو ليسانري iki olohun anu olohun ko ma ba ojise nla awon ara ile anabi awon sabi anabi ati gbogbo en to gba tolohun ba lododo iki olohun anu olohun ko se fun awon ojise to ti siwaju anabi wa muhammad bere lori anabi wa adam lori anabi wa isa olohun afi asiko ti a n soro yi afi bi o ati fi gbogbo asiko ta da afi bi o awo ti a n gba yi ati gba ogun koja koda ati fe tunu awe na olohun mo se todun ni ti an gba ilagba mo gbogbo nta si ntoro ninu re gbogbo nta ti toro ta to toro olohun mo sa gba fun wa amen oje ka se opo ramadan laye ko si pa gbo na jo si wa lesi fun wa eyin olutete si wa te ngo wa te si ngo wa aki kabo loruko egbe to si eto yi ta mo si Muslim Media Watch Group of Nigeria ti awa gbe lowo o na ni pe ka se dawa to islamia lori social media ati conventional media lati pe lona to ye ta ni ma basiko je ta ni ma wiwi kuwi ta si ma pe awon to ni imo gidi lati dawa leko bakan na ta tun gbe lowo o na ni pe ki a ma wo to njade ninu awon ero ta mo si media ati ninu awon paper ìjọba bá fi ń tàbùkù ẹ̀sìn islam ká jáde láti lè dìfẹ́ǹdì ẹ̀ka sọ tí jẹ́ òdodo fún wọn nínú ta tún gbé lọ́wọ́ ni pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lágbàáyé lórílẹ̀‐èdè ta wáyé àti lágbàáyé ní tí islam bá wí lórí ẹ̀ ààyè tó yẹ kí mùsùlùmí ó dúró sí àwa wà nú ẹni tí ń fi hàn yín gẹ́gẹ́ bí ìlànà ọlọ́run tó gbélé wa lọ́wọ́ àti ẹ̀kọ́ ẹ̀sìn tó ní ká dámọ̀ so ẹgbẹ́ ti mẹ́lẹ̀ ti 2006 kí ọlọ́run ọba kó sí àdínkù àtìlẹyìn fún wa kí ó sì gba gbogbo ọ̀nà tá à ń gbà àjọsìn lẹ́sìn fún wa nínú ètò wa tèní àwọn tó bá wo ètò wa ní ìjẹ́jọ́ wọn ó rí i pé ìrìn àjò tọ́lọ́run gbé òjíṣẹ́ ńlá muhammad sallallahu alayhi wa sallam ni tá a mọ̀ sí lailatul isra' wal mi'raj náà ni ọ̀kan nínú àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀kọ́ islam wọn ń bá wa gbé yẹ̀wò wọ́n ti wà ń kalẹ̀ lálẹ́ yìí àwọn àfikún bá wa conclude ẹ̀ àwọn náà ni imam wa muhammad thani tajudeen alasela tí wọ́n jẹ́ chief imam alasela central mosque adewale nìlọrin. wasalaamu alaykum wa rahmatulah wa rahmatulah wa rakaatu akubale mɔdun asɔdundun amiina yi o ni jasi ma fɔlɔ barikola kuran amiina amiina awudu bilahi mina shaitani rajimi bisimilahi rahmani rahim kɔla rabbi shirah li sadiri wa yasiri li amuri wahlul wakidata min lisani yafqahu qawli summa salatu wa salam ala ashrafil mursalin muhammad bin abdullah abdul man nataqa bidadi wa alihi wa sahbihi وسلم تسليما كثيرا اما بعد ايها المستمعون الكرام في مشارق الارض ومغاربها اسعد الله اوقاتكم بالخير والسلامه والسلام عليكم ورحمه الله تعالى وبركاته اكي بوبو جما مسلم تامو والي اكي رابي اكو بعد مودون اوي ولو مسا جوبا ودادا اوا تا بيري نان كولون دي ايوري اوا هنا ني كولون دي اسوكولو ودون بوبو سولو بوبو تا سي بن ني سي اولوري ولو مسا تي او با لو وا iṣẹ́ ti dáa tó gbígbà jùṣẹ́ lọ. aláàjì abdullahi ibrahim. anakunlọ iṣẹ́ tẹ̀ ní ṣe iṣẹ́ láyé ní ọlọ́gbà dúpẹ́ yóò bá san ilé san dáadáa ìsan ta yìí tó ti ń san yìí gbọ́dọ̀ àwọn ọmọ ti ń lè san ti ń dá fún àwọn ọmọ ara pé ọlọ́run ń san ilé san ni tó bá lọ́wọ́ kìámà
Olorun ko ba asan nisan to tu tu taye lo Lailatul Qadir Lailatul Lailatul Isra'i wal Mi'raj ni ajo tolong gba nabi ni n la nba bo ni je awa la nabi olorun fi awon ajaiba kan han ta awon garaiba anabi ora wa la nabi gba ta ya wa ta fin kirun atahiyatu wa ka ti ma ra run na n be nbe are na ni ara n tolong gbe fun ara tolong fun na nu ma lolorun ti e bu opo ju marun lo ara ta ni 50 ni irun 50 la ba ma kilo ba ma kilo jojuma wa ma alatul jinna wal inda tolohun wi illa li yabuduni e den ya ri genu ateyin eyan bi o se ku ke ma jo si fun mi anabi wa nbe lohun pe ah ha do ta run lojuma o do anabi musa ni allah ka tuwe lo musa wa ni kilo lohun fun o olofun e la do ta run ah awa ti lohun wa ti dari a si mo gba amo ba yan ti ri o da mo re ki eni kan ni tele o lo ni ko bo da pada wani wa ma zala min musa illa allah rajian allah wa min ba'di 50 salatan ila 50 wa ma zala min musa annabi muhammad sallallahu alaihi wasallam loimbo illa allah rajian tin lo ti bo tin bi bolon bolon dakun olon wa ni ma annabi wa pori mi o pori odo olon le mesan Man won the message, it will give you 45. Allah Akbar. What was the Musa? What man not to cook? What man look? Labor, no, you cook. Ah, I never do to me. Me, me, father, that's not a wild one. Man, you never make it your agenda. Anybody to call your one. Ah, Akbaru. Don't forget that. Look at him, man. They look good, man. Eh, no one, you kiwak at him, man, or pray for long. Eh, what, Jaiba? And that you want me. Marun eni ba ke yo kan bi se de bi gba to ki mewa Allah Allah ko ko fun mi ni pe ni pe le o Allah Akbar ko ba to ki keji yo se de mewa nti mo se pe e marun ta ki na anabi ti ba wa be lohun kale pe ko ma ja so na ko ni 50 fun wa ta ba ti ki marun to Allah ko e kon 50 temo wi fun yin e gbo na o si pari o di ke fun o di ke fun yo da lo fun yin Allah Akbar 50 ni wọ́n wá dínkù dínkù ó fi wá dínkù wá kó wá kó márùn musa tún nílé bọ́lọ̀ ọ̀hún ọ̀hún nílé bọ́lọ̀ ọ̀hún wa. Ẹ ṣe pọ̀ bàbá wa. Nínú tán ní muhammad rí. Ee. Mo sọ ní jẹjọ mo ní ó ráwọn kan tá ń dáko. Ee. Wọ́n ń dáko lóòjọ́ wọ́n sì ń kó lóòjọ́. Ee ee. Ó wá ní dúdú ta làwọn ilé ọ̀hún ọ̀hún mo jàhídó. Àwọn olùjàmùsójò anabi tun warin ora won kan awon ta wi in be lowo won awon eran na won ko eran lowo won eran lowo eran ti won mu lowo yi na eran yi warun o eran olohun to ti gbe ni won gbe dani anabi wa bi won pe ah iwo le mu dani jibrilu wa nibe so ra won to gbe ẹran lọwọ yi but eléyìí tó da níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn yìí wọn ò ṣe pọ́síbì yìí tó da yìí ìbínú ní fi wọn lẹ̀ sọ́ra àwọn tó mẹ́ran tó mú ẹran olóòórùn lọ́wọ́ ẹran gbígbè lọ́wọ́ làwọn tó jásí pé wọ́n níyàwó tí wọ́n lé àmọ́ ìyàwó ni wọ́n lẹ́gbẹ̀ẹ́ wò. Allahu akbar oníṣekúṣe. Àwọn oníṣekúṣe àwọn sì ná tí wọn fi ìyàwó wọn bíyàwó ti dá tó ní ó fi ìyàwó rẹ lẹẹmí nǹkan nínú ìlera ńlọ tọwọ bọ àrájú ká ńlẹ nàgàwọ tí ó fi jẹ mọ fún un. Ànábì ní jìbìlù ní sọ ráwọn tó orí hun náà gẹ́ sí pé wọ́n fi aláàdì wọn lẹ̀ wọ́n wá ńlẹ nàgàwọ haramu aláwọ̀ bẹ̀rẹ̀ náà àwọn ohun ni wọ́n gbé ẹran tí ń rùn lọ́wọ́ tí wọ́n sì rí tó da lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n sì kẹ́ni tó bùkátà rẹ̀ tó ń yẹ sí. Náà
arugo o to ja si wipe alaraju ka ni o no ramadan yi ni se o ti so le mo to tun gbe mo bo ba tun gbe o fi han pe ramadan o ni pa lara re elese na elese ni o no israa wa ni miraji annabi muhammad sallallahu alaihi wasallam annabi ni to ga olohun si fi se mo kun wole fun wa nabi allah akbar won lo dun odun ta nabi israa wa ni miraji nkan mi di sele si na nkan koko gbon ohun ni yawo re khadija na azawjatu alwafiya yawo re odun loku allah abu talibi Then you talk about what you told you. What do you know? Told you, I never told you, Mohammed. Send a good name, but I have never. Name, but he had a book. I've been motoni blue bag. Ben, I put on the two bag. I put on the board. No, nothing could put on it. Obi Kufun, Yahoo, I don't know where the arm on the Husini. There are bank car, Islamic history. No one arm on the Husini that is, or do time, never do time, and let me bite you. Àwọn ará Maka wọn gbogun ti ànẹ́bí àtàwọn tí ń tẹ̀lé débi wípé báyìí dá bá ti ṣẹlẹ̀ sí wọn mọ̀ fi ṣe ẹ̀yẹ́ wọn mọ̀ pé ara wọn làwọn fi ṣe ẹ̀yẹ́ ọlọ́run ọba tó mú àwọn wọ̀nyí lọ́dọ̀ ó mú wọn láàyè kẹ́ni bẹ́ẹ̀ ni òjíṣẹ́ ńlá ànẹ́bí muhammad wa ń banújẹ́ pé irú ìwọ àrí ọlọ́run ní ìbànújẹ́ rẹ̀ wọ́n sọ̀dá yọ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ká nàbì tó lọ lailatul israa wọ́n mi rà allah àdíjà ti kú ní kárígbónú àbútọ́ níbi náà òun náà tún kú àdábì wọn kárígbónú pé ìwé ìmọ̀wó ààrẹ irú kí ni máa wá sí báyìí ọlọ́run wa ni israa wà nínú ìrà ni wọ́n fi dùn ún nú ìwọ náà tọ́ ń kárígbónú lásìkò yìí ìdùnnú ti dé bọ̀ inshallah ẹ̀yin olùtẹ́tí sí wa tẹ́ ń wò wá tẹ́ ẹ̀ sì ń gbọ́ wa a máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu nínú sẹ́ ìyanu tọ́lọ́run fi fànábì hàn òun náà ni lailatul israa wal mi'raj tọ́lọ́run mú lọ sí ààyè tó wà tó sì lọ́ọ́ fi àlìjánná hàn ó sì tún kó àwọn òjíṣẹ́ tó ti dásáyé pè fún ànábì ó kó wọn jọ láti fànábì hàn gẹ́gẹ́ bí aṣíwájú ẹ̀dá àsìkò náà lọ́lọ́run tún pàṣẹ ẹ̀rùn fún ànábì láti lè máa kí tó fi gba wákàtí mọ́ra àrùn wá àsìkò náà tún ni àtàyà tún di àdúà téèyàn á máa lò láti lè fi rí oore ọlọ́run mélòó la fẹ́ kà so ó pọ̀ bẹ́ẹ̀ kọ́lọ́wọ́ bá nínú àánú ẹ̀ ibi tó fi wá sí ìmọ̀ ìṣe wa kú ó ń bẹ̀ o ibi tá a bá ti lè yíṣẹ́ àkúò níbi tọ́lọ́run àfi ní kò ń bi tiẹ̀ láìláì ìmọ̀ kánmọ́kánmọ́ ká tètè lọ síbi lailatul qadr orúkani tó lágbára tó lọ́ ròyìn fún wọn ní alukoran àwa lásìkò ẹ kàn sọ níwọ̀n bá ṣókí káwọn èèyàn lè mọ ìmpọ́tánsì pé ọlọ́run ò pé agbáwọ̀ lásán ó tún fòòrù àánú kan síbẹ̀ pẹ́ni tó bá seize opportunity òru yẹn òre ńlá tí ò rí yóò kò ní jẹyàn ọfẹ sọ. ẹ rí ẹyin tí ẹ ń wò wá lé lè látòlẹ̀ kádírì orin ni fojìṣẹ́ ńlá nabi muhammad sallallahu alaihi wa sallam bó ti jó orí fáwọn ẹnẹbí ó tún wá ń jó orí fáwọn àlùmọ ẹnẹbí náà is an opportunity tó já sí ike tó yẹ ká gbọ grab ẹ má rí i pé láti lè kájú nígbà eléyìí wọn ṣe ọwọ àwòké kí ni wọn ṣe yìí n tí wọn ṣe bàbàrà ni ọlọrun máa ń kó àwọn àánú kan sínú àwọn òru kan àwọn òru kan bẹ inú òru tá a nú bẹ ń bẹ wọn lè láti lè sira wọn ní ìrìn àjẹ inú òru tá a nú bẹ ń bẹ wọn lè láti lè ká inú òru tá a mú ń bẹ́ẹ̀ náà ni lailatul nisfu shaban inú òru tá a mú ń bẹ́ẹ̀ náà ni lailatul juma gbogbo òru ọjọ́ jimá àwọn òru wọ̀nyí ọlọ́run ò dá wọn lásán bàbá wa ọlọ́run dákọ̀ òru náà alukur'ani nígbà 75 times allahu akbar tó dákọ̀ alẹ́yìn aníwọ̀ lẹ́yìn ìzá bí àgbèṣá wọn náà ni ìzá tajàlá wọn mọ alákàdúkàràwálẹ̀ ọ̀sà ọlọ́run ni ó dákọ̀ òru oníwà mínà lẹ́yìn fata ajadibi yìí náà fi làkà àṣà ayábọ̀ àṣàkà òbúkà màkà ọmọ ní màmúdà kí lọ́lọ́run wí mẹ́rin òru nù ọlọ́run fà mínà lóru fata ajadibi yìí náà fi là dìde ọsìn náà fi là fọlọ́run àṣà ayábọ̀ àṣàkà òbúkà màkà ọmọ màmúdà bọ́ ọba ṣe bẹ́ẹ̀ ó rọrùn fọlọ́run ìtọ́ bí ọfẹ́ dé òun kọ́ ráyè dé
eyin to npe o ku loju kan o fina fila kan ni o ti lo kun ni o ti lo ti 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 denjo meje enu ramdan e o bi kan tin se elomi o ramdan o wo japu japu ni amo gba mo gede pe nse in kirun daada nse tarawi e gbogbo nkan ti o lero o le nde ba na ti ramdan ba pare to ma lu oru olohun fi alo fa han albaraka si bi oru oni inna nashiyatal layli ya shaddu wa inna nashiyatal layli iya shaddu wati an wa wa mukila olohun oru te ri mi mo fi nkan be o mo fi nkan be o nkan mo si fi be nkan albaraka ni eni o ba le darun moju imi olohun in ti o le ro ko mo le se fun laye o se fun go bari bayi lailatul qadiri na olohun ma mo to tun pe to tun fun na ta nabi lori ni wa ni khairu min alf shahr na kene to me le mo on khairu oru mi eh olori min alf shahr bi egberun osu lo Allahu akbar olori bi egberun osu lo alaji wa alakun ba won ni ni joun ko to di pe won le gba pe lagbaja yi huwa abidun min ubadillah men ko ba de rahman ko se pa le gba wi pe lagbaja erusin olohun nu awon erusin olohun ni yo se olohun fe gbe musu allah mo ka ko le ti pe leyi o wo ha ni wa ni o joko ni o in be olohun fun egberun osu ni won to gba pe lagbaja yi ewu olohun ni olohun ti waju oru kan olohun wa ni egberun osu lo won lo jise la muhammad nu ramadan ni na lo si wa won la nabi wa anabi wa wi pe gugun emi ijo temi eh ta ba ni ka si egberun osu eh o je 83 years 4 months Allahu akbar 83 years 4 months won ni egberun osu won asi ni Allahu akbar o de pe ti o fun fun 83 years 4 months and ebi se ni ama umma ti be na 60 ni wasa boy Allah gugun emi gugun emi jo gugun emi jo emi anabi bene 60 ni wasa 60 we just range of 60 70 ni Allah fuck takoyin ma ya tajawo eyan die ni o ma koja 60 70 yi anabi wa wo pe awon ti o wa lo 60 awon ti o pe 83 yi bo ni awon na o ti wa de gun wa de ru olohun Allah fuck anabi wa n kari bo nu wa n ba nu je pe Olorun wa ni mawule kari bonu won o fun olorun kan. Ta ba ti se lohun kan ta ba ti ma bi le se lohun be ti mo si gba. Bi en ko se lohun fun 83 years 4 months. Allah. Wo to nku mi ni lati le kadiri to odun ni bọlọ ba ni ko lanfani ati le se to si gba ori re pade. Bi gba to won san won lesa bi gba to se lohun fun 83 years 4 months. Allah. Olorun wa mi lati kadiri to lohun to lohun ti ke mi o se laye. O ti ni ki won o se laye. So ri pe ife Ali Muhammad ni. Masha Allah. At our ladder, what you want for Kodaja, what you want low, one that are low, more than 100 years, you know. So, for the lady, we pay and I become our tea, me walk put and get jolly. Mbori bound, no, the banuja, more for Luka. Tio, do the deal, put on your own money. A lot of me that I can tell you to look at Kuba in Langley. Alhamdulillah. Tabania man got his sorrow, my sorrow, and good to look at the white yas 83 years and 40. Other 1,000 plus years. 30 years alone. That's a real long. Lailatul Qadiri, and I've been at the Harrow, Lailatul Qadiri. Fi Ashil Awahi Mira Madan, Teba Fewa, Numewa, being me was. Me what it been the last thing to imagine mokandelogun metalelogun eo metokun eo meji di metadilogun adimokandelogun laarin 21st ramadan 23rd 25th 27th and 29th I don't think they but for wa e wa si our odd vehicles, our odd numbers. 21, 22, 23, 27. Olorun wa repeat that the card le meta. Ta ba wa ni 9 times 3 you are for 27. We je ko ngba wi pe the last the card 27 gan ni. E lo de ni be o. Mo lanfani ati wa ni umra kan. Okay. Umra ni Ramadan. Lo. 2013. O ti ye. Mo wa ni umra. Na. Te ba be maka ni 27. Eh. E ro pe yan sele le.
Mo ni di amala in ri o gba na mo ni di se mo in ri o mo wa ku
lu wa nke lere iwo na bo wa ba mi no akbar gbugbu eyin o ma re ninu ta fi ninu nti o ma re fi je fi toju ye ni ko toju e ko to di poku won ni ya re nsa re o ni rin o si lese re iwe iwo ro bu wo no o re ti kaka anansi obi tu ari re o re ti kika wa bo wa pelu owo aya lati le wa bale je inna allah la ya ya fina rumuni inna allah la yuhibbul mufsidin olorun ko gbo olu bale je mi olorun ni yo nsi won allah akbar ma bere bi olorun ni ka wa ka won amen amen eyin lu tete si wa te gbo wa te wo wa amu eto wa lo si opin fun teni olorun je ka so po re baba wa ti ya pele ni asiwaju ni won olorun si fun won ni opolopo mo nipa eko esin islam imam tajudeen muhammad tani Alasela iluruko won ani chief imam Alasela central mosque ni ilu lorin bi won tun wa je mudiru fun ile eko ti a mo si tajul adab Alasela academy to wa ni eyen apata eyen kori ni ilu lorin bi olodun je kali pe amen olodun je so mo kera yo ni je se mo fun wa amen zaki baba wa lolo abo alori akiyin ku pale mo odun olodun je ka so odun ayo e pe lori ite awon agbalagba amen ju be se fe lo olodun si sale kon la fe afun yin ko te to lodo olodun olodun o si fun yin aki baba wa chief imam fulu lore baba wa doctor imam fulani muhammad bashir imam fulani imam fulani nani afiti baba wa chief imam afiti gbogbo eyin imam kakiri patapata olorun ba yo de soko odun laye amen gbogbo be se saajo wa nipa adua ati nipa atileyin olorun olorun o salikun dada fun amen se gbale se fun aki gbogbo eyin jamaa muslimi e dakun eto yi ta nwo ta ngbo ni gbogbo gba nte ba ri kole ko nbe e ja ma mu lo torama gba ti a lo laye mo tolorun fun pe a ma bo gbogbo gba to ba lo ya den to ti gba do wa lekun rere tan lonjo rorun fun wa o se wa leni ti o wa aljana Allah subhanahu rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin amin amin Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar all praises due to the one and only He is the master of all creation. All praise is due to the one and only. He is the master of all creation. He's the sustainer and the maker.